ẹ mọ̀ kú ọjọ́ mẹ́ta níbẹ̀ yìí. Èmi bàbá Igbomina bàbá Alaporo yín mo mọ̀ títí ti dé. Ògùn jẹ̀dí náà sàn á níbẹ̀. Jẹ̀dí ní fọ ọ̀pá ẹ̀yìn, jẹ̀dí ní fọ ọ̀pá iwájú. Ó bẹ̀rẹ̀ ó lè bẹ̀rẹ̀, ó nàró ó lè nàró. Kẹ̀kẹ́ ẹlẹ́mu ò kọlù ọ́ lórí bẹ́ẹ̀dì ní yàrá ọ̀rẹ́ ṣubú ọ̀ á ń pariwo ọ̀pá ẹ̀yìn. Ọ̀pá ẹ̀yìn tí ń roni, ìbàdí tí ń roni, ògègèrè ìdí tí ń duni. Sọ́mọ̀ wí sí ọwọ́ akọ jẹ̀díjẹ̀dí ni. Ọmọ yàgbẹ́ bí èkó, ọmọ yàgbẹ́ bí kóró bẹ́pẹ. Sọ́mọ̀ wí sí ọwọ́ akọ jẹ̀díjẹ̀dí ni. Tètè rán mọ́ akọ ara ti tiẹ̀ 50 naira láta mẹ́ta. Ògùn náà rún náà sẹ́rà. Iná àrùn tí ń dẹ̀ ọ́ láàmú. O rọ̀díwọ̀dí, ìdí rẹ̀ ti dúdú bí àpáàdì. Ọrọ̀sẹ̀rọsẹ̀, ẹsẹ̀ rẹ̀ ti dúdú, iṣẹ́ ọwọ́ akọ náà rún ni. Ìwọ ọmọbìnrin yìí nǹkan oṣù ẹ̀ ń ṣe ségesège, ìyó ru bí ọṣẹ, ìyó ń yọ̀, ìyó dúdú họhọhọ bí kóró sin. Ògùn nǹkan oṣù yìí ń ṣe ségesège, òun náà bẹ́ẹ̀. Ògùn èélàrà, èélà yóò ti jẹ gbogbo òdí rẹ̀ tán, ifo ojú, ifo ẹ̀yìn ọrùn, ògùn ifo àti èélà, òun náà ń bẹ lọ́wọ́ mi. Ògùn sọ̀yé náà sàn rà. Ìwọ ìyọ́mọ rẹ̀ mọ́ ń pà ní sùkúù. Bọ́n bá béèrè lọ́wọ́ rẹ̀ wí bàbá rẹ̀ ń kọ́ èwo oyo tó, ìyá rẹ̀ ń kọ́ èwo oyo tó. Ìrànlá ilé yín kọ́ èdùn mẹ̀hẹ́. Ògùn sọ̀yé náà bẹ́ẹ̀. Tètè rán mọ́ sí mi kọ́ ara ti tiẹ̀ o. Ẹ̀yin yẹn fẹ́ ra gbogbo ògùn ẹ̀ mọ̀ bọ̀ kẹ́ ara o. Òkà yóò ń sọ ní ìdólówó, òun náà rà. Oró òkà ẹni Dangote lò yóò sọ dolówó, olọ̀tẹ́dọ́lá lò yóò sọ dolówó. Mẹ́ta 5 naira ó la tòrùka ẹ tètè ara ti ti yín o. Èwo lẹ fẹ́ bá mi rà nínú gbogbo rẹ̀ kí tó di wípé mo lọ o, èmi lẹ fẹ́ bá mi rà.